Me from kakra. So many kakra. Ye, ready. Bala.
Bọ́lá ni kú bèbè. Bọ́lá ni kú bèbè. Kébìlà kàkà. Kébìlà. Ja. Ètò ẹni àbúrò. Wá bẹ́ẹ̀. Ètò ẹni náà ẹ̀kọ́ bọ́lá. Oh, wẹ́ẹ̀ yìí náà ẹ̀kọ́ bọ́lá. Sáà. Wọ́n yà ṣáájú wọn pàpà. Ṣé o wà dín gbọ́ ní o bẹ kún basics? Why? Bẹ kún bẹ́ẹ̀ 3. O bẹ kún basics. But ọba, o ní sẹ́ owó ọ̀fẹ́fà. Mi ní bá six na mi yẹ ẹ̀dùnmọ̀. Dí àwọn ọkà ó di ẹ̀ máa mi tí ì ṣe náà ń gbà. Wúra dín yàn kó pọ̀. Yéé ẹ̀mẹ́ni. Sọmi 360 ayé. Ó ní ẹ̀dùnmọ̀ wo yẹ di ẹ̀ bàtà òwúrọ̀ o. Oh, papa dẹ̀. Yes! O nka wo si obi ẹ̀ wọ́n sẹ́ nka tó bá. Oh! Ẹ̀yẹ ẹ̀dùnmọ̀. Ẹ̀dùnmọ̀ yìí di ẹ̀sísí ẹ̀dùnmọ̀ bí abẹ́yẹ bí a ẹ̀kọ́ yìí. Bàtú ni mẹ́mọ̀ wọ ẹ̀dùnmọ̀ yẹ wọ́n. Mẹ́mọ̀ wọ ẹ̀dùnmọ̀ yẹ wọ́n di ẹ̀dùnmọ̀ ní ẹ̀mí àṣẹ kù. Ẹ̀dùnmọ̀ ni ìpèsè mi náà ṣiṣẹ́ o. Ìpèsè mi náà ṣiṣẹ́ o. Ó ní mi bẹ̀ ṣiṣẹ́ o. Mi náà bẹ̀ ṣiṣẹ́ o. Ìyẹn yẹ wà ìyẹn kó wà wúlò. Ìjà ó bẹ̀ wọ́ mi. Wà bẹ̀. Mi tú na mama o báńkì ẹ̀dùnmọ̀ yẹ. Ẹ̀sọ́ mi wọ èsì kásí ní Bahama gbọ́dọ̀. Ìjà sẹ́ńkà mẹ́yẹ sẹ́ ẹ̀dùnmọ̀ náà wọ̀ kàn náà. Kàmíyà ẹ̀yà ṣe ẹ̀yẹ́ nẹ̀. Oh, màmá ń tẹ́ bá àkọ́ wáyé. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ nsọ́ mi mú. Ó bẹ̀ wọ́ mi. Ó fi mi ní abúlé mi bọ́ ẹ̀dùnmọ̀. Ẹ̀dí abọ́ bìrà nù. Ó bá bẹ̀ wọ́ mi. Ẹ̀jẹ̀ sọ ọ́rẹ́ náà sẹ̀ ẹ̀jẹ̀ yìí. Bọ́ọ̀lù àná fún àmàmì àmàmì nkó mi bẹ́ẹ̀. Sọ báyìí mo nà mi wọ̀ wáyé. Kẹ̀yẹ́ ni tẹ̀ntẹ̀. Many places more. I don't feel me there. Brother, if I should make way and so me will sit down. Go when I'm in one. Me fellow. Go when I'm in found women. Let me come on. If I'm low. About woman. Hey. I come off my wall. It's up. We have a problem. Madam, now go there. Mr. Sabola. Where's Sabola? Anytime you share papa you. Bọ́lá náà di bedroom ha se a ye ba ye o se wo yo ba fe so wo ye adwuma me mo bank adwuma na so wo ma me bank adwuma ati wo wo me ansa me wọ́n tó ma bank adwuma me ka patre ko ka so ma tuma ya won je ni din so wo wa be wo mi we wa onya de to ano wa nya fanto we hwe nanim ye eno no front na ba ewi hwe nanim me kwantina wa kwa wa akra keto bia na wo de nyina ayiwe ya ni kwasi ya me nyine no front na wa ya fa ni se me akra ma me ye je na be na wo da kisi da be na wo da kisi nya maso a ade na nya maso ade tira le bo so tia meka nanti ejuma be no aye me tia oka o di mi nanti aba na nanti tia oka nanti tia oka o tia ka sei wanya mama anya dia fa wa dia say sister mi le na se ye kan na wo mi ni o se se wo peso yem de yen ka se wa nga sa no ya de ne be chi ona akokwa bi afa wo bi na babu wo wo bi na babu akwa mi fa no fa wo wa you ne se wo kwen ma da wo ba mi na ma ni ka se mi o wi anya fa wo su ba hu eja hwe na ne nka so biem e se mi mu sa wate Masa. Inti mata mo ba ni na wo tumi anya ni. Me ba. Wo ya de wo ya de no. Me say ye ne nka na so ndwiem. Me ne nka de ba cho. Ana na wo ya de ye kan bo kwa. Pa cho bu tu je pa cho ya kwa se. Me twa kwa ya ba besi. Eja ene nka na so ndwiem. Pa cho ja de wo ya no. Ene nka na so ndwiem, ene nka na so ndwiem, ene nka na so ndwiem de na yenza. Wo. President so ba wa. Salebla. Salebla. Pa cho. Ene nka na so ndwiem. Debre wo ba tia de wo ba ka to ni kala dia jina mama. Me tia de. Tia. Pane cho kwa saka wo. Wa kwa de na so be tia. Bungo to ye pane cho. Ego ba be wo me. Eja me bra wo bi mana. Me ba. Won yin tu na tia wo. Eja. Mane confirm it. You come up na chawa say I want to so yin. Eja. Tia wo na pane cho mane confirm. Na enam ko bi ko ni si anka be ye wo de. Ababa wa ti sei. Hwe ne mekuta no. Animu akire. Eja wo bobra dia hwe ne ho wo se sabola wo ba wo se sabola. Na wache na besha se wo be ye ne nyado wa. Go be wo me. Ka me fe mu fa manya me wache. Wa hwe. Fa manya me. Eja sei mu na moti kroma mu ma ekuro ni nkoso no. Mu sa mpanifo we se mu na mo bedi yeso a
na mu didi esika na mu didi yankura ne nkakra eyo kwasasem kwa wosi YouTube so ye tasa eja eno no de edari eno ba wo kakra sa sheba bu jina what do you say man kwasasem me di I made kwasasem me minim de meka say the way say so metro so bi say nya hwe obi akokura daje metro so ko ma one month kwa no asan so onye na ncho bewu o eja ba we be pala je ba the bread and the dance why ma me wo de ko why yes yes wo me bamba ma ni nwie worry eja say the way you who are say we mistake well I had one ya ja wo chi de wo